Yomi Fabiyi, this video is for you. You said in the write-up, because I won't go back and forth with you. Yeah, so I will do this video for you, Mirayi. You said that even when you shaded me in your malicious video, I did a malicious video to shade you. Yomi, where is the shade? Tell me where I shaded you. Just because I disagree with your write-up or how you wrote it, you call it or tagged it shading. And you are trying so hard to defend yourself, which I don't have any problem with. If you're trying to defend what you're saying, that, okay, because he's our colleague, so people should not jump into conclusion. People should try to, be patient. People were calling you. Who called you, Yomi? You are the one that escalated this whole wahala. If you did not put up your write-up, the likes of Oluke Daramola and my other fellow colleagues will not repost it. You put up a write-up without doing your proper investigation, without calling Princess, without going to the police station itself to find out exactly what the problem is. You, Yomi, you are the reason why I came out to speak. And I made it very clear that I was in a disagreement with the fact that you were comparing Baba Suwe's case with Baba Jesha's case, because it's two different things. You even sent me a write-up that Emma Dekakpo Bebela Kisa. Ki wọ́n fi nǹkan bọ ọmọ yẹn lójú kó release the video. Káwọn èèyàn lè ní evidence. Jọ́jọ́ lẹ́lẹ̀ tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn. Ṣé wàá ní kó fi bu ọmọ yẹn lójú kó release the video? Ṣé òbí tó bí ọmọ, princess tó tọ́ ọmọ, gbogbo family ọmọ, ṣé wọ́n ọ̀dọ́ ọmọ wọn mọ̀ ni? Ọmọ yẹn fúnra ọmọ 14 years old. When she sits down to watch that video, how do you think that girl will feel? Or do you think molestation or rape is a child's play? Because I see some idiots on your page writing that maybe because I have been raped 5 times, that is why the thing was peppering my body. Some people are asking for evidence. Evidence to be posted online. If you are waiting for evidence, why don't you wait until when this matter goes to court? If you did not do that write-up, I would not have done that video. Because I was patiently waiting. Just like you claim that you are waiting. So why did you jump to the conclusion to quickly try to paint a scenario and give people a different impression that it may be, it may not be not? Why didn't you wait, Yomi? And you were telling me if I felt your write-up was bad or whether I disagreed, I should have called you behind closed doors. Why would I have to call you behind closed doors? I don't have to call you behind closed doors, Yomi. I don't know if you are sorry, mo fi gbogbo aya mi sọ ni. Ìwọ báwo, Yomi? Èmi ò like ma sinregun o, má jẹ́ kí n sọ̀rọ̀. Because Yomi mi o, mo yàtọ̀ o. Mi ń ṣàbúrò mi tó ń bá fa wàhálà, o lè bẹ́ mi po wàhálà, Yomi Fabiyi. O lè bá mi ná. Wàláì tàlàì tó bá bá mi ná wà ná tán bí owó ni. Èmi àti ẹni báwo. Ìwọ́n sọ fún mi pé gígùn jìnnà sórí láàrin èmi àti Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ti kọjá yìí ẹ̀yìn. Tell me no about if I pass my boundaries, a small child will disgrace me. If I pass my boundaries, a small child will do whatever they want with me. Yes, Baba Jesha is my senior in the college, and I know him very well in the college. And we had a very good, cordial relationship before all this rubbish happened. But I will not support rubbish. I will not say because he is my colleague. If my father was alive and he did this, I will not support him. If my mother was alive and she did this, I will not support her. If my children that I bore with my womb, if they do this, I will not support them. Emma de kama pon bebe la kisa. O ti gbọ́ Yomi. Èmi kọ́ ló ń tú shade sí o. Ìwọ sọ pé àwọn àṣẹ witchcraft spirits àbí social media àbí kí ló pè náà. Ọjọ́ wo lèmi àti ẹ ti ever ní encounter? When have I ever, me and you, ever had any situation? Even when you had situation with my baby girl, Tony Abraham, I was very matured about everything. I tried my best to even settle both of you. So but me, I will not see something that is wrong and say because
I know the person, let me cover it up, or let me try and make it seem to people like they say this thing is black, but let us wait, it might not really be black, you know, maybe it's gray. You understand? No, I don't do that. I will not do that, not for that child. Baba Ijesha is a disgrace to the whole Yoruba industry. He's a disgrace to ANTP, to tamper the whole industry. His mess is our mess. Because he has dragged us in the mud. And I will not cover him up. And I stand to say it again, Yomi. That your write-up was a flop. If you want to wait for evidence, you go back to Panti police station. Find out exactly what happened. Call Princess. Find out exactly what happened. Are you understanding me? Don't come on social media because you always like to jump into everything. Activist. Abikilo pere no. You jump on everything without doing your investigation. Call a bani pe oh Yomi oh very good. Jẹ́ kí gbogbo jẹ́ kí orí wa máa pé sórí fídíò tí mò ń ṣe yìí mò ń caution ara mi. Mò ń dúró de reply. Sórí next one bye. Máa ju bump tó bad le. Ó dà kó ti ya wèrè. Orí ẹ̀ ti dàrú. Èmi ló ń bá sọ̀rọ̀ orí ẹ̀ ti burú Yomi. They say they are hunting Baba Ijesha. True, Tony. You know twist case, but they say they are hunting Baba Ijesha. Mo ń dúró kí Yomi Fabiyi join this live video. Torí wọ́n ti bẹ̀ mí kí n dákẹ́ fún ẹ, but mo ti wo live video ẹ, ó là kó ti mad. Orí ẹ̀ ti dàrú Yomi. Àdá kó join live video yìí kí n sọ ọ̀rọ̀ sí ẹ because ó dà kó orí ẹ̀ ti yí. Èmi ló fẹ́ fi ta yín ní industry. Ìwọ ló ní àwọn kan jù mí lọ. Àbí ìwọ Yomi kọ́. Ìwọ ọmọ ọṣẹ́ Baba Suwe. Jọ Baba Suwe tẹ̀ dáràn lọ́wọ́ ẹ̀ kí ló ṣẹlẹ̀ Yomi náà. Ṣé torí pé ó dẹ̀ wá help Baba Suwe tó kí Baba Suwe ní problem àdẹ̀dí gbádùn. Ó tẹ̀ jẹ́ kẹ́ni yẹn kó gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ kó move on. Ká tó wí pẹ́lẹ́ wá sí ní Baba Suwe scandal. Ká tó ní pẹ́lẹ́ Baba Suwe kí ló ṣẹlẹ̀ ó dẹ̀ fi Baba Suwe lẹ̀. Jẹ́ kí bàbá oní bàbá sinmi. Ìyábọ̀ mo ní Ìyábọ̀ Yomi Fabiyi. Jẹ́ kí bàbá oní bàbá sinmi. Fi Yomi wọn ni kọ́kọ́ ló máa kọ́ ṣoore. Ṣó ti gbọ́? Àmọ́ iye oore táwa ti ṣe tó jẹ́ pé mo máa sọ fún ẹni bá ṣe nǹkan fún ẹ má dárúkọ mi. Oore mélòó ló ṣe kí ló ṣẹlẹ̀? Lórí wá oore Baba Suwe yìí náà. Ó dẹ̀ ní jẹ́ ká rí mú mi. Yomi orí ẹ̀ ti dàrú ni. Orí ẹ̀ ti yí. Ìwọ ní pé ká má sáré jump into conclusion. Ìwọ ló jump into conclusion pẹ̀lú right up ẹ̀. Because tó bá jump into conclusion Yomi, ní máa compare situation Baba Suwe pẹ̀lú Baba Ijesha tó tún wá sọ pé kó release video. Ìwọ kọ́kọ́ ló ń báyé Baba Ijesha jẹ́. Bẹ́ẹ̀ ni mo ti ní kó jíṣẹ́ fún Baba Ijesha nínú ẹ̀wọ̀n tó wà pé Yomi Fabiyi ló ń ba yí ẹ̀ jẹ́ àdèmà wo Ọlọ́run ṣe fẹ́ ba ohun tó ṣe ó tó kọ́ ba yí ẹ̀ jẹ́. Ṣùgbọ́n tí wọ́n ní Yomi ó help ẹ̀ ní ó rò pé òun ṣoore. Ṣé mo gbà táwọn àti gbọ́ nǹkan tó ṣe? Ìwọ ń tiẹ̀ ó sáré bọ́ síbẹ̀ ó kọ right up. Ó ní kíní kan wá mislead àwọn colleagues ẹ. Ó ń jẹ́ káwọn Folúkẹ́ Dáramọ́lá àwọn lẹ́gẹ́lẹ́gẹ́ àǹkó. Ó ń jẹ́ kó máa jump into conclusion tó sì pẹ̀lú òyìnbó òfò tó kọ sky rẹ̀ sílẹ̀. Ó ṣe proper investigation ẹ̀. Tó bá ṣe proper investigation ẹ̀yin. Irú gbogbo princess tó jáde lánàá sí tó ń sunkún ọmọlọ́mọ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ princess ni. Because ó bá jẹ́ lómi ni. Bí fídíò yẹn ṣe jáde. A ti sáré gbé sí afẹ́fẹ́. A ti sáré sọ pé ẹjọ́ ẹ jẹ́ kó rí o. But ẹni ẹlẹ́ni ìyá ni kò bímọ tiẹ̀ but ìyá tún ni. Kò ṣe gbogbo ẹni tó bá bímọ nìkan nìyá. Kẹ́nìbọ̀dì má pè mí kọjọ. Ẹjọ́ kẹ́nìbọ̀dì má pè fóònù mi lọ́wọ́ yẹn jẹ́ kí n máa sọ̀rọ̀ ẹ jẹ́ kí n máa bọ́ bí mo ṣe fẹ́ máa bọ́ ẹjọ́ mo fi Ọlọ́run bẹ̀ everybody ẹ má pè mí. Ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n bọ́ tí bá bọ́tọ̀ ẹ lè má pè mí. Ó ti tọ́nà wọ́ wèrè ó dẹ̀ máa gba wèrè lọ́rọ̀ ni. So ìwọ sì princess tó jáde síta tó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣebí tó ní nǹkan tó ní lórí péjì Folúkẹ́ Dáramọ́lá tó ní lórí tó gbọ́kàn tí lẹ́gẹ́lẹ́gẹ́ sọ àti gẹ́ẹ̀kan bí pé à ń kó tó ní gbogbo nǹkan tó pọ̀ sí ló ń jẹ́ kọ́mọ lọ́mọ wà ní depression láti àná. Èèyàn kàn déédéé dìde. Jọ kí ni Baba Ijesha ní tí mo ṣe fẹ́ fi wà against Baba Ijesha. Mọ̀rọ́fà fídíò tí mo kọ́ ṣe mi rò pé mo wà against ẹ̀. Mo kàn sọ pé ẹ̀yin colleagues o ẹ ní sùúrù o. Ẹ má jẹ́ ká jump into conclusion o. Ìwọ wá dé. Ó dé o ní pé mo maliciously render fún cyberbullying. No, ẹ ṣe máa gbọ́ cyberbullying ni Yomi, you will just begin to understand what they mean by cyber because mo máa bully ẹ bí wèrè. Ó dà kó rí ẹ ti dàrú. Ìwọ sọ fẹ́ mi pé ìwọ nǹkan tí ìwọ ní kí ló ní Yomi. Èmi ò máa ń sì rẹ̀gùn. Wàláhì bó bá láṣọ tó mi ò lè lákìsà tó mi kò possible. Ṣó gbọ́kàn sí mo sọ
tó bá ní aṣọ tó mi ò lè ní àkísà tó mi nígbà tí èmi ń jìyà tí mò ń struggle ibo ni wọ́n wà ìwọ́n fi rẹ ewé mi ṣó yàwèrè Yomi Fabiyi mo fẹ́ kó máa wo fídíò yìí o kó máa kọ́ bá mi sọ fún ẹ kó tag ẹ kó wá gbọ́ ọ̀rọ̀ torí wọ́n ló ní sọ́ọ̀bù orí ẹ̀ ti yí Yomi ní fídíò nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí wọ́n release statement ṣé tó bá jẹ́ pé ní tòótọ́ bàbá Ìjẹ̀ṣà ò ṣe anything tí wọ́n wá release statement bó ṣe kankan kí ló yẹ kí gbogbo yín kọ́kọ́ ṣe náà ṣèwé ẹ̀kẹ́ sáré gbéra àdìkẹ́ gba pàǹtí lọ pé ẹgbà wá o wọ́n ní colleague wà ń bíbà yìí o wọ́n ní kọ́kọ́ ṣẹlẹ̀ sí o ẹjọ́ kí ló ṣẹlẹ̀ o kẹ́ wá gbọ́ bàbá ní kẹ́ gbọ́ bàbá ní bàbá ọ̀rọ̀ ó sáré gbègbè torí pé ó ti gbọ́ one or two things ó sáré bẹ̀rẹ̀ sí ní kọ òyìnbó òfò òun kọ òyìnbó òsọnù òun kọ òyìnbó tó máa pa ẹlẹ́kùn tí kò ní pa ẹlẹ́rìn ó wá bẹ̀rẹ̀ sí ní kọ rubbish ìjọ nítorí Ọlọ́run mo fọlọ́run bẹ́ẹ̀ má ti pè mí ọ̀rẹ́ mi má pè padà ó wá ń kọ òyìnbó òfò òun kọ òyìnbó òsọnù ìwọ̀n sọ pé pẹ́pẹ́ sí o ẹ̀ka ní sùúrù náà ká tó bá jẹ́ mọ́ tiẹ̀ ní bàbá Ìjẹ̀ṣà ńlá ní èkánná ló ń sọ̀kì torí èmi wo fídíò tó ń sọ̀kì èkánná ọmọ olórí burúkú ìwọ Yomi tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni ó ń sọ̀kì èkánná ẹ̀ tó ń lá owó ọmọ ọlọ́mọ tó ń lá ara ẹ̀ tó ń fíngùlẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni bàbá Sùwé ṣe ni mo sọ́ọ̀rì bàbá Sùwé jàre má bínú bàbá mi tó bá jẹ́ wọ ni ọmọ tiẹ̀ ni bàbá Ìjẹ̀ṣà ṣerú ẹ̀ fún ìwọ kí ni orí burúkú yìí wàá ló fẹ́ dúró di evidence ó yẹ kó kíra bàbà fún princess torí èèyàn ni ìwọ gọ́gọ́ ló dá rúdúrúdú lẹ̀ Yomi pẹ̀lú ìdí òṣì tó bá ń gbé sẹ́yìn tó bá ní ìwọ activist olórí ibu activist sọnù èmi ò ṣe tó yẹ ayé máa kú àbí tó yẹ Ibrahim mi já wèrè gan Yomi ò dẹ̀ mọ̀ mo tọ́jú wèrè mi sáṣọ nítorí àbíyamọ ni mí màá gbàgbé pé àbíyamọ mi ni mí màá fèsì ẹ Yomi because orí ẹ̀ ti yí ó dàpọ̀ mẹ́ tó ń bá pò èmi ló fẹ́ máa bá pò àbó lórí burúkú ni ẹ Yomi ìwọ jókòó ń sọ̀rọ̀ ó ń sọ English ó jókòó sórí share ó ń swingle share even if it's wrong ọmọ fuck up bí o bá ti fuck up ó fuck up nìyẹn ó ti fuck up Yomi ó ti fuck up tó bí o bá ti fuck up ó ti fuck up ó fuck up ó fuck up ó dẹ̀ máa ní láti admit kó fuck up tó bá dẹ̀ sì lè admit ẹ̀ kó kówèrè activist ẹ̀ kó síbi kan because tó o bá ṣọ́ra ó nílé wọ̀ lóyìnbó tí bá bẹ́ẹ̀ ná tán bí owó Yomi ó ní because accomplice nìyẹn ẹni tó bá ti ń support rapist wọ́gun accomplice ni ẹ tó bá ṣọ́ra wọ́n máa blacklist orúkọ ẹ̀ di because ó dàbí pé orí ẹ̀ ti yí ó mọ̀ mí ṣá Ìyábọ̀ Òjó lórúkọ mi Ìyábọ̀ ọmọ Ògúnrọ̀ Alice mo báàdì gan tí bá wọ kéèsì ẹ̀ máa wọ̀ tán ni èmi ò ń pariwo mi ìráyè ariwo ṣọdẹ ariwo sóhun jẹ́ kí n máa pa igan mi láìkẹ́ máa bẹ́ẹ̀ ná tán bí owó Yomi èmi kúrò nínú àwọn tó lè máa fi tayín mo kúrò nínú àwọn tó máa fi sọ̀rọ̀ ṣó ti gbọ́ mi máa fèsì ẹ àti gbogbo àwọn olórí burúkú tó ń fọ́lù ẹ̀ tó jẹ́ rapist tó ń kọ rubbish comment ẹni bá sọ pé kọ́ release fídíò ọmọ yẹn sórí social media gbogbo yín pátápátá ló máa mú ọmọ yín ló máa dú ọmọ yín ló máa rape ọmọ yín àwa wo nǹkan tẹ́ fẹ́ ṣe tó bá dìgbà yẹn wo ayé yìí máa bàjẹ́ ní gbogbo yín pátápátá tẹ́ bá sọ pé kọ́ ló máa release fídíò ọmọ lọ́mọ tí Ìjẹ̀ṣà tó ń sọ̀kì ọwọ́ ẹ̀ tó ń láàárẹ̀ tó mọ̀ lẹ́sì ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ jókòó ẹ fẹ́ wo pedophile nìyí ẹni bá ti fẹ́ pedophile ni ó ti yẹ ẹsẹ̀ tó bá ti fẹ́ pedophile gidi Larry tí mò ń rí ọ̀rẹ́ mi ó mọ̀ pé tó bá ti gbá lórí mi ó ti gbá nìyẹn Larry tó mọ̀ ẹ́ tó nínà tó bá ti gbá lórí mi ó ti gbá Yomi ó ṣe live video jókòó yeah you know you have to wait ìwọ ló wait Yomi ìwọ ló wait ó jókòó ṣe you have to wait yẹ tẹ̀ gbé fóònù ilé jẹ́ kí n áàtì bó ṣe ṣe náà mọ̀ pé mi máa imitate yàn ó ṣe báyìí. You know, you have to wait, even if the person is guilty, even in the courts of law, you know, you're not guilty until you are found guilty. Wallahi, Baba Ìjẹ̀ṣà guilty. Ṣé bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? Àfipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Baba Ìjẹ̀ṣà guilty. Tí Baba Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wallahi máa tálé mi torí ẹ̀. Baba Ìjẹ̀ṣà guilty bàjẹ́ ó ti yẹ abo má sọ tẹ́lẹ̀ yẹn bó ti wọ́n Yomi Fabiyi tó ló ya wèrè tó ló fẹ́ gbọ́ story ó dé àwí tán ó ní ẹ wọ́n lè charge princess fún neglect. I was age 8 or 7 tó kọ́kọ́ molest me I think ṣé 7 àbí 8 ní mi nígbà yẹn tó molest me tẹ̀wọ́n sí age yẹn but I always talk about my rape àbí àti molestation àti rape kò sí ti ya mi mọ́ mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ìyá mi ní bí last year àbí 2 years ago kó tó di pé ìyá mi kú tẹ̀lé gbogbo threatening wèrè tẹ́ pé irú yín máa ṣe
Tẹ́ máa threaten ọmọ lọ́mọ. If you talk, I will kill you. If you talk, this will happen. Nítorí irú yín náà ni. Tẹ́ máa bẹ̀rẹ̀ evidence ni àwọn ọmọ lọ́mọ ò ṣe lè sọ̀rọ̀ síta. Nítorí irú yín náà ni. Torí irú yín náà ni tẹ́ máa wá evidence. Ọmọ 7 years jáde. Ó sọ pé máa yín o. Ó ti tìka bọ̀ oúnjẹ ó sì rape òun rí o. Àti ẹjọ́ tó lọ́ọ́ ẹ bá mi ẹjọ́ mo fẹ́ kẹ́ bá mi là. Kàṣẹ wá ní pé bàbá Suwe kò bá sùn. Jẹ́ kàṣẹ wá kọ́kọ́ gbọ̀n yẹn. Bàbá Suwe ó fọwọ́ bọ́ǹdì. Ó finger tó ti confess o confession ẹ̀ wà mo tún rí ibi tí wèrè ti kúnlẹ̀ tó fi kújọ dà mí ayé ló ṣe mí. Lẹ́ bá ti ṣorí burúkú tán ẹ máa kúnlẹ̀ ẹ máa bẹ̀bẹ̀. Táyé ló ṣe bàbá Ìjẹ̀ṣà ayé yẹn máa ṣe é dọ̀run ni. Ayé yẹn ó máa ṣe é dénú náà ni. Ó wá kúnlẹ̀ ó ń bẹ̀bẹ̀. Ẹ jẹ́ gbà mí ẹja ní ni princess wọn ni savior mi. Olórí burúkú ọmọ pé savior ni princess tẹ́lẹ̀ kó tó ṣe ohun tó ṣe. Yomi Fabiyi bọ́ síbi kan gbọ́rọ̀ o torí wọ́n ni mo ní wọ́n ní gangan ló ní life yìí o. Ó wá dé. Yomi ó ní fídíò tó rí wọ́n kọ̀ dì mú lọ́wọ́ báyìí. Mo tún sọ́sẹ̀. Àfi tí ẹnìyẹn ò bá ṣe ni mímọ̀ mi ṣá. Àfi tẹ́ni ẹ bá kúrò nílé ayé ṣá. Ní Priscilla tó ti pé 20 kí ọkùnrin kankan ti ẹ̀ dì mú ní ọ̀nà tí kò yẹ tí kò tọ́. Kí ọmọ mi wá sunkún bá mi àbá ọmọ àbẹ́ni ọmọ kò wá wò bóyá wọn ò ní ṣe ẹnìyẹn báṣubàṣu. Ṣé ní gbogbo ẹ̀yin pedophile tẹ́ wà ní Nàìjíríà yìí tẹ́ ọkọ yín ò kí ń gbé jẹ́ tí ọwọ́ yín ò kí ń gbé jẹ́ tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ máa ń ṣe yàbùyàbù lẹ tí yín bá yín látòní lọ. Tá bá mú yín bá yín ẹ̀wọ̀n gbére lẹ máa lọ ṣe torí olórí burúkú ni gbogbo yín. Ìwọ Yomi ló ń dúró de evidence. Ó ṣe gbà pàtí lọ tó bá lọ love Yomi Fabiyi mo dẹ̀. Tó bá lọ fight fún colleagues ẹ Yomi Fabiyi mo dẹ̀. Ìwọ gbéra kó gbà pàtí lọ. Mo dẹ̀ Yomi Fabiyi. Ìwọ gbéra kó gbà pàtí lọ. Kó lọ fẹ́ lọ́mọ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà tó bá ní jọjọ méjì síbẹ̀. Tó bá bí èrè Yomi ìwọ gbéra kó gbẹ̀bẹ̀ lọ. Ìwọ gbéra kó gbẹ̀bẹ̀ lọ kó bẹ́ẹ̀ wọ̀n ní tiẹ̀ mọ́lé fún gbogbo rubbish tó ń sọ. Torí wá bí ẹ́. Ta ló made you judge? Ta ló sọ di Tampa ANTP? Ta ló sọ di Tampa sorry. Ta ló sọ di George Tampa? Ẹ bá jẹ́ kí tí bá ti ń bínú báyìí máa ń dá ọ̀rọ̀ pọ̀ ni. Ta ló sọ di George Tampa? Yomi. Ta ló sọ di George Tampa? Ta ló rán iṣẹ́ ṣe wọ́n jẹ́ lọ́yà? Ṣó jẹ́ lọ́yà bàbá Ìjẹ̀ṣà tó kọ statement? Ta ló rán iṣẹ́ kó kọ statement? Activist sọnù, activist òfò. Ta ló rán iṣẹ́? Oh, who is that? Ta ló kọlẹ̀kùn? Who is that? Kí ló gbé wá? Kí ló gbé wá? Okay. Ẹjọ́ bá ń gbé fruit mi wá torí lẹ́yìn fídíò mo ní láti temper mind mi kí kúlù temper tó lọ lórí burúkú. Yomi Fabiyi èmi mí ni ẹ o. Mo mí ni ẹ bàjẹ́ mo ráyè tiẹ̀. Activist sọnù ni ẹ. Wo ọ̀rẹ́ ni bá ṣe èmi tó fẹ́ bá ṣe yìí o àṣetọ́ ló ṣe. Ṣọba wà yìí torí pé ọmọdé wà involved. Jọba ò ní adult tó gbé cocaine. Ó gbé o kò gbé o adult punishment ni. Choice ẹ ni. Mo choose láti gbé cocaine bọ́ọ̀mù dédé. Báwo ló ṣe tọ́mọ́ odidi ọkùnrin àgbàlagbà 47 àbí 48 àbí kí wọ́n pé èjì bàbá wèrè yẹn. Tó mú ọmọlọ́mọ láàrin 4 minutes nínú fídíò tẹ́mi wò. Tó ń ṣe báyìí tíyẹn ti dànù tó ṣe báyìí. Tó ń lẹ́yìn. Ṣé ẹ jẹ́ kí n yá sí fídíò bàbá Ìjẹ̀ṣà fún yín sí store release ẹ̀kẹ́ máa wò ó. Tó ṣe báyìí. Ó tún fọ́ ọkọ̀ ọmọ yẹn báyìí yẹn tún tẹ́wẹ̀ dẹ́. Ó wá ní kọ́ ọmọ yẹn bọ́ bàtà fún un. Olórí burúkú ò lè bẹ̀rẹ̀ bọ́ bàtẹ̀. Ó wá mọ́ ọmọlọ́mọ wá sọ̀kì má jẹ́ kí wọ́n ní àwọn tó fẹ́ máa sọ ọmọ kẹ́mi ò ṣe lesbian má sọ̀kì ọwọ́ mi jẹ́ kí boyfriend mi wá sọ̀kì ọwọ́ mi. Ló bá mú ọwọ́ ọmọlọ́mọ ló ń sọ̀kì ẹ̀. Ló mú ọwọ́ ọmọlọ́mọ ló bẹ̀rẹ̀ sí ní ńlá kò ní dá fún bàbá Ìjẹ̀ṣà kò ní dá fún bàbá Ìjẹ̀ṣà support bàbá Ìjẹ̀ṣà. Ayé yìí máa jọ block ọ ni. Èmi mo dá dúró. Ṣé understand láti pẹ́ sí mo ti fi Yorùbá yín sílẹ̀? Mo dá dúró ọ̀dẹ̀ bí yàrá yẹ anybody tí bá choose dọ́là pé fẹ́ ya Yorùbá fi máa yà. Ó yẹ ibẹ̀ yẹn mi ò gbádùn o gbogbo wa la ní wèrè à ń bo wèrè wa ní. Ó ṣe ọ̀rẹ́ mi à ń bo wèrè wa ní o. Yomi máa bẹ́ẹ̀ ná tán bí owó. Sórí ìtọ́ kọ yẹn tó gbé jáde yẹn ó wrong bàjẹ́. Tó o bá jẹ́ accept kó wrong wàhálà tiẹ̀ ni.
ọmọ ọmọlọmọ ti ọwọ́ bọ́ lára bó ń ṣe báyìí ọmọ yẹn wá ṣe báyìí fún ìgbà tó yá wá ní kọ́mọ yẹn kó lọ bá wọn gbomi wá kò dẹ̀ sí kámẹ́rà nínú kíṣìn ó dẹ̀ dìde bó dẹ̀ ọmọlọmọ ṣe wọ kíṣìn lọ because fídíò yẹn wọ́n á lè gbọ́kọ̀ tí wọ́n ń sọ bọ́tà kọ́ ní kọ́mọ yẹn dìde ó wọ kíṣìn lọ ó dẹ̀ dìde ó tẹ̀lé ọmọlọmọ wọ kíṣìn ṣé ká wá dúró nígbà tó bá tó kó bá ọmọlọmọ nú kíṣìn ní kó tó wá kà mọ́nu lé ni torí ẹ̀ ń sọ̀rọ̀ ń sí ẹ̀yọ́ lórí burúkú Yomi Fabiyi ẹni ṣèbọ́mọ̀ lẹ́sẹ̀ ni kò bá sùn sódì ìgbà tó bá rí èpò ẹ̀mọ́ kíṣìnù torí olórí burúkú ni ẹ́ èmi àti ọjọ́ mọ̀ ń pa kiri yìí náà ni èmi náà mo ṣe findings mi débẹ̀ kí ló dé tó ṣe fi findings ẹ kó tó post kó tó mislead àwọn ó ti wà wípé send ẹsẹ̀ mi náà pẹ̀lú picture ẹ̀ kí n post mi ìdẹ́ lóhùn ni torí mi ò ń ṣe yóò fò mi ń ṣe yóò ṣì mi ń ṣe yóò rádaràda gbogbo nǹkan ló lè gbà lọ́wọ́ mi ẹ̀ lè gbọ́mọ lọ́wọ́ mi kò possible Yomi ìtọ́ fẹ́ bá mi pò yóò lè pò tán mo ready fún ẹ gbogbo energy tí mo fi ṣe TikTok máa gbé sílẹ̀ kalẹ̀ báyìí máa fi fèsì ẹ torí mi máa ń jà máa dúró sórí òótọ́ ni torí wọ́n lo tọ́náwọ́ wèrè ò dẹ̀ máa rí wèrè tó tọ́ná wèrè tó tọ́náwọ́ yẹn o máa rí Yomi torí máa bẹ́ẹ̀ ná tán bí owó ṣé lórí burúkú ni ẹ máa bẹ́ẹ̀ ná tán ìwọ kí ní bàjẹ́ yìí ẹ̀yin tèmi ẹ máa wòran tí I will come back tó bá tún yá.